tí babaláwo bá wà tó bá wù ú ó lè má bọ òòṣà kankan. ṣó ṣe ṣe ó possible. kí babaláwo kó má bọ èṣù kó má bọ Ṣàngó kó má bọ Ṣàngó kó má. mo ṣe lè bọ Ṣàngó mo ṣe lè bẹ̀ṣù, it's not compulsory. The only thing mo lè rúbọ fésù mi ì bọ èṣù. Ibo náà ti rí kà pé ẹ̀kúlé babaláwo ni tàbí iwájú ilé rẹ̀ ní ẹgbẹ́ yangi èṣù tàbí òkúta èṣù lẹ́gbẹ̀ẹ́ sí. Ẹja ṣe bí wọ́n ṣe ṣe kó bá lè rí bí ṣe rí. Wọ́n ó gbé ẹbọ lọ sí ibi tẹ́fùtù fi ṣẹlẹ̀. Wọ́n ní èṣù onílé oríta àjọngọ́lọ̀ gbóngbóngbò bóńkó ẹlẹ́sẹ̀ ká àbóńgbó ti bí lóye sáfárá gbogbo èèyàn tọ́. Ti bí èṣù dágbá gbogbo èèyàn dà odò. Ẹlẹ́rù ń wẹ́rù kiri. Èṣù láàlú náà ń wá kíní rẹ̀ òrébé nìgàn. Ṣé ó yẹ kéèyàn gbé èṣù tira sínú ilé? tó oríta ló yẹ kó wà. Èṣù onílé oríta. nǹkan tí Yorùbá ń pè ní oògùn ṣó wà. Bí ò bá sí tí Yorùbá ń pè lóògùn àbá ti máa pe nǹkan kan ní oògùn. Òyìnbó gan mọ̀ pé oògùn wà. Wọ́n ṣe oògùn tiwọn. Oògùn tá a fi ń tọ́jú èèyàn téèyàn tára ò ní níyàn oògùn ni. Oògùn tá a fi ń tún téèyàn ṣe oògùn ni. Kéèyàn ó ní ìgbéga kó oògùn tá a sì fi ń bà tèèyàn jẹ́ oògùn náà ni. Wọ́n á pe èèyàn ní poison. Oògùn wà. Àní àwọn tẹ́ ẹ̀ ń pè ní òrìṣà wọn yẹn ó yàtọ̀ sí Ifá. Àwa la sọ Ifá di òrìṣà. Àwọn òrìṣà wà lọ́tọ̀, àwọn tí bàbá Ọ̀rúnmìlà kó wá látòde ọ̀run. Òrìṣà oríṣi méjì ló wà. òrìṣà oríṣi méjì. Yes. ẹ ṣàwòsà. Wọlé Ṣóyínká ló hẹ́ẹ̀dì wá ń gbà yẹn ni wọ́n á ròyìn fún ọ̀gá pé Peter táwọn wò yìí o ó kàn fi tíátà bójú ni o, ọ̀rọ̀ rẹ̀ le ju tíátà lọ. Ọ̀gá mi wá pè mí mo ní erémọdé mọ̀ ní ọ̀gá. Wọ́n ní wọ́n sọ wípé ògbó. Mo ní mi ò gbó. Mo ní bàbá mi ló máa ń lò ó fáwọn èèyàn lójú mi. Ṣé wọn náà ó dẹ̀ ti mọ̀? Mo ní àjẹbí ni ó dẹ̀ pọ̀ fàlàfàlà. Irọ́ ìgbà tí a ti jàjà dividing interest, who are you to confront me anymore, any further? Nígbà tí irú Ọlárótìmí confront mi tì táwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn dẹ̀ wọ́n ní pé ògiri mọ̀làjà lélẹ́yìí awo onígbàwọ̀ ń gbọ̀wọ́ báwo bá gbàwọ̀ ń gbọ̀wọ́ àwa tẹ́ báwo bá gbàwọ̀ ń gbọ̀wọ́ àwa ya. Awo wa ní Peter Fatomilola. Kí ló ń ṣe máa nì? Kí ló ń ṣe professor? Tán wàá rẹ́ nìkan kan kó punish mi. Mo wá free bí ẹsẹ̀ arọ. Ṣé o mọ̀ pé ẹsẹ̀ arọ ó ló free jù? Kò sí iṣẹ́ tó fẹ́ fi ṣe, kò fi rìn, kò fi rán tọkọ mọ́ tẹ machine. Bàbá rẹ̀ sùn.